All protocols duly observed. Then yeah. Mo wa lori Takuri Junction. Mi deficient point of contact. Si Trafalgar Square. Ni beta won ele ye gangan domicile si. First of all appearances. Te ba won tin gbe wa special treat ni mi ki opolopo iresi ati opalamba ori gas cooker ni ti che. Mi wa ba yin fi catfish sinu e. Update iya yin omo laki o ni extra tire. Okada oni reverse. Ese ro kin dani bi ni ore highway. Owo afefe ba e lo soso di na. Rumination. Bottom line, itin ba wa gan re o.